ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ní àárọ̀. kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ní àárọ̀. ojú pọ́n kókó máa fọ́ ní àárọ̀. ọ̀gẹ̀dẹ̀ pọ́nrẹ́ rẹ̀ má tẹ̀ ní àárọ̀. ọ̀dájú la mú ṣá o ní àárọ̀. ẹni wò fẹ́ rẹ̀ ó kù pì ní àárọ̀. kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ní àárọ̀. ọmọ onílé ló ń lọlé, ọmọ lọ́nà tó lọ̀ lọ́nà. dúdú ní ìtawọ́ wọn nílẹ̀ kó má máa wo kó má bọ́ pa. rẹ̀rẹ̀ ní ìtawọ́ wọn nílẹ̀ mú rẹ̀rẹ̀. kó má mọ̀ kù. kò dúdú kò rẹ̀rẹ̀ ní ìtawọ́ wọn nílẹ̀ mú kẹfún. kí dúdú ó lọ kí mọ̀lẹ́ ò dé. mo gbọ́ kókó létí mi ọ̀tún, mo gbọ́ gbàjàgbàjà létí mi òsì. mo rí páyé ní pọ́máwo, ọmọ awo ń jẹ́ ní gbèjègbèjọ. alápàǹdẹ̀dẹ̀ wọ́n mọ̀ ti fẹ́ sọ̀rọ̀ ànádì bá mi ìkòjú mo tó mọ̀. àwọn àgbààgbà mẹ́ta tó mọ̀ di ẹ̀ta. olórí, kí ló dé tí alápàǹdẹ̀dẹ̀ rẹ kọ́lé tán tó kọjú ẹ̀ sókòdoro? ojú rẹ yóò pé níyálé. mo dúró nírònà, mo wo lójúmàrè lójú, mo wá ń wọ ọmọ aráyé lẹ́nu. Oyèrìndé, mo fẹ́ pe iye inú rẹ kó sáré jọ̀nàjọ̀nà kó padà wá bá mi. a jẹ́ pé ọ̀rọ̀ bínú lọ̀rọ̀ yìí, ó ṣe já fàpèrè tẹ́ ká sọ. rárá kábíyèsí. ọ̀tá rárá, omi orí ọ̀tá ò gbẹ. òun gbẹ ògbọ́ta nísàlẹ̀ odò. adífá fún ewé tí sọmọ olówó. abùfóbì ọmọ wọn lẹ́kìtì ẹ̀fọn lẹ́jọ́ tí ń lọ rè gbéwé níyàwó. ó ní tèmi kúndùnkùn pàjá o bẹ́ẹ̀ kò mọ̀ kún òpéjọ àìsí mi ìgbìyànjú rẹ ló fi lè róyè ọba jẹ. àìkẹ́ ṣé ìwà gbìyànjú rárá ni? ìwọ náà mọ̀ pé mò ń gbìyànjú. ìgbìyànjú ni òwú. kò sì sí nǹkan méjì tí ò jẹ́ gbìyànjú òwú ju àbúrò mi tá a jọ ń dùn yìí lọ. olówó jù mí lọ. ṣẹ̀gbẹ́lókè owó ń bẹ lọ́wọ́ rẹ̀. ibi tẹ́mi bá ti ń fẹnu ṣàlàyé fáwọn olóye, owó ní jù sí wọn gbì kò jẹ́ wọn gbọ́ tèmi. ó sì tún lóògùn jù mí lọ. sọmọ pé ọmọdé lówó ẹni olóògùn kí wọ́n fi ṣe tó ju owó lọ. àwọn wọ̀nyí ni nǹkan tí ń fi lọ́kàn balẹ̀ tó fi dájú lójú pé bóun bá ti jọba tán kémi ọjà kó bàtà lóko. ò ní já kó bàtà rí bẹ́ẹ̀ ni kódà mo fi ń dán ọ lójú pé ìwọ ló gòrí ìtẹ́ bàbá rẹ̀ bẹ́ẹ̀ ni. ẹ̀yin ògógó nìyẹn ajídàgọ̀ ọ̀rọ̀ ara ẹ̀yin afijú ẹlẹ́yẹ tí ń gbórí ìrókò ọdún kó ẹ̀yin aládé jẹ ẹ̀yin lọ́lọ́fà bàbá ẹ gbáwo rìnrìn àjò. alápàǹdẹ̀dẹ̀ èmi ló dé tó mọ́ gbẹ̀rì gbọ́gbòrò láì ṣàwo. iná ń jó lọ́fun àmì kòkò ló fà á tí mo fi dọ̀gbẹ̀rì mo máa wò. Oyèrìndé ọkọ mi òun ló wù mí kó jọba nílùú wa ẹ̀. kọ́kọ́ rí ó jọba kó dorí ọlá orí ọlà ìyún ó lè díẹ̀ o. ẹ mọ̀ jù ilé àgógó igun yẹgún la fi fi fúgún òwe ahun yahun la fi fi fáhùn.
bí ní bó sunwọ̀n láwùjọ náà ti fi síjà pa ẹ fòye ìjọkọ̀ mi lọ́la ẹ wo tẹ́lẹ̀ egungun má tọ́nà ẹ̀ lára. alápàndẹ̀dẹ̀ olórí ọ̀rọ̀ rẹ̀ mọ̀ tí ń yé mi bọ̀ nítorí bọ́rọ̀ fẹ́ bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ bíi tẹ́yìn ilẹ̀ ń pọ̀n ní rí ń bò bá dojúrú ní dogun dọdẹ. kò ní dogun dọdẹ. ẹ jẹ̀bùrẹ́ olórí mo mú kúrú sọ mo fi bẹ̀yìn mo mú ọ̀já tẹ fi ń pọ̀ wá tá a fi jábọ̀ mo fi bẹ̀yìn ẹ dákun ẹ jẹ̀bùrẹ́. nígbà tó fẹ́ mọ́ ọmọ jáde kí ló dé fojú ọ̀nà fílẹ̀ jí oṣù rẹ̀ báwọn ọmọ ìtọ́wọ́ oníkọlà kú so wá rí sìgìdì tí ó rè é bó lódùmarè páláàrí ò wà mọ́ epo rírì ó rìn. kò yé mi. bọ́kọ rẹ̀ bá fẹ́ dọba tó o fẹ́ kẹ́ni tó ti wà níwájú rẹ̀ tẹ́lẹ̀ kó dèrò ẹ̀yìn tó o fẹ́ kóhun tó wà lẹ́yìn kó dèrò iwájú àfi kó wá nǹkan ètùtù. bẹ́ẹ̀ ni. kí wàá ní ike ètùtù ọ̀hún. ọlẹ̀ inú rẹ ni. bẹ́ẹ̀ ni ẹni tí ó joyin inú àpáta kò ní wẹnu àké. kóòbì ò tó dàdán kí mọ̀dù ò tó dẹlẹ́dẹ̀ kóòsò ò tó dòru akọ́ṣẹ́ ni. yàtọ̀ síyùn. kí sún ni èwo ló tún kù. nígbà tí ọkọ rẹ bá di ọba tí ìwọ di olórí ọlẹ̀ ayò tún sọ nínú rẹ mọ́ bí o bá gbọ́ páú òjò ló rọ̀. ọlẹ̀ ayò ní sọ nínú rẹ mọ́ kò ní wá láàárọ̀ débi yóò padà lálẹ́. kí ló tún kù dá wa lóhùn ó ti kẹsẹ̀ kan bodò àìsí ìkẹsẹ̀ bodò ká tún máa wọn kígbe òtútù. mo gbà mo ṣetán ọkọ mi ṣàtijọba. Dúdú Ajíṣẹ́kẹ́ wọ́n jọ dàgbà pọ̀ ni wọ́n jọ mọ ìrìn tí wọ́n jọ rìn ní màjèsín ni Ṣẹ̀kẹ́ ti dènà kẹ́rù fún Dòdò rí ìjọ wa tọ́ fún Dòdò kó fi Ṣẹ̀kẹ́ ṣẹ̀sín àpá tó ti torí ọ̀rẹ́ ẹ̀ gbà. olórí ọ̀rọ̀ ẹ yé mi ó yé mi dáadáa ó yé mi ibi tó sọ ọ́ di ó yé mi ṣùgbọ́n mo fẹ́ kó o ní sùúrù. ẹ má sọ fún mi pé kí n ní sùúrù mọ́ kábíyèsí má bá mi sọ pé kí n ní sùúrù mọ́ ó fẹ́ yẹ àjẹ́ tó wà láàrin èmi àti ẹ ó ní kí n ṣe sùúrù. olórí mo ò yà déhùn kì í ṣe pé mò ń yà déhùn ṣùgbọ́n àìlárẹ̀ mo ò yàgbà. àfàrọ̀ kábíyèsí àfàrọ̀ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹrù rẹ ò wúwo má jiyàn gìsì. Oyèrìndé Oyèrìndé Oyèrìndé.
Ẹ̀gbọ́n mi. Kí ló dé? Tẹ́ wá rora yín inú pọ̀ lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan. Ọ̀rọ̀ tí ò tó nǹkan. Ọ̀rọ̀ eléwo tó nǹkan. Désù pé kábíyèsí fẹ́ fi mí so lórí. Àfi ń gbóná dandan ní báyìí. Ó wá ń sọ fún mi pọ́rọ̀ tí ò tó nǹkan yóò tó nǹkan báwọn. Sẹ́yìn lè wá dáná sáàfin mi. Yé mi mo rú náà bẹ́ẹ̀. Èyí náà sì ni kábíyèsí ó fi so lórí. Ṣó ra lálàá ni? Ẹ̀gbọ́n mi, ẹ kú mọ̀ pé mi ò lẹ́bùn àlà. Ṣùgbọ́n ohun tó dé mi lójú ni pé kábíyèsí ò ní sọ̀rọ̀ kó lóun sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé bí wọn náà ti bó ti sọ̀hún lèmi náà wá ń rò pé bí kábíyèsí ló lóun wọn àwọn ò fẹ́ mi lóòótọ́. Àmọ́ gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ báyìí ní ìsìn kọ́. Kò sí nǹkan kan. Ṣé ilé ìtẹ̀kàn wò bí àbíkú yìí ẹ kàn fẹ́ hanra yín lé mọ̀? Kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ni orí burúkú ẹ̀ sọ̀hún èmi mò ń wò bí àbíkú. Sẹ́mi mò ń wò bí àbíkú kó tọ́rọ́ kọ́bù. Kó lẹ́gbẹ̀ẹ́ mi gan èmi mo ti ṣé mo fọ̀rọ̀ lọ ni. Èmi ni mo ń kó lẹ́. Agídí inú. Mo ní òkú lẹ́ gbá mi tán. Kábíyèsí lórí ẹbí àìmọ́ lọ́ba ká lójó kí ló dé níbo la fẹ́ ṣe lè gbà kí ni wà ń jó lọ́wọ́ tẹ́ ẹ fi ń jólẹ̀ tẹ́ ẹ fi ronú pé kẹ́ ẹ fẹ́ yàwó míì tí ó bímọ fún yín ẹ wo ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o ọ̀rọ̀ tí mò ń sọ èmi nìkan kí mò ń dá sọ mo sì mọ̀ pé ẹ̀kẹta rè táwọn mẹlẹbí ọ̀ràn mi wá pa yín wípé gbogbo wa la mọ̀ pé àṣà ti ṣe ìlú wa yìí àti ìlànà tó jẹ́ tìlú wa ni pé ọmọ tí ó bá bọ́ sórí àpèrè bàbá rẹ̀ lórí oyè lẹ́tìbí kí ni àwọn àǹdà bíẹ́nù ó ti ń tà sọ́hun ẹ wò gbàtẹ́ ti bọ́ sórí àpèrè bàbá yín ìyá tí mẹ́nu lè kò yé kọ̀ pa àní ẹ fẹ́ yàwó mi tí ó bímọ fún yín. olórí ẹbí ọ̀rọ̀ yìí yé mi ṣùgbọ́n nǹkan kan wà ńbẹ̀ tí mò ń rò òun ni ò tí ì jẹ́ kí n mọ odò tí mo fẹ́ dọ̀rùn lásì lórí ọ̀rọ̀ ọ̀hún. kábíyèsí bàbá bí ni kí ni nǹkan ọ̀hún tẹ̀ rò. ró lórí mi ni. olórí tó wà nílé ẹ̀dùn ní kábíyèsí ó ṣẹ̀kẹ́ láwọn fún abáyé o abẹ́ yáwó lọ́ọ̀rẹ́ nígbà tẹ́ fẹ́ bọ́ sórí àpèrè bàbá yín ni kí ló wá dé kí ni nǹkan náà. owó yíyá bá wò. ó ṣeé ṣe àmọ́ pé bá tẹ̀yẹ̀ bá yáwó lọ ẹ̀ èyí ti dẹrú rẹ̀ nú. kí ló wá dé ìyàwó lọ́wọ́ ẹ̀ kí wàá ní. nígbà ìbẹ̀rẹ̀ eré ìfẹ́ wa ni mo ti bá a ṣàdéhùn pé òun ò ní fẹ́ bí ilé kò wá wù mí kínú rẹ̀ ó bàjẹ́ ṣé ẹ mọ̀ pé ọ̀kan ṣoṣo pòró lobìnrin dùn mọ́ lọ́wọ́ ọkọ tó bá ti di méjì wọn á dojú òwú tó bá di mẹ́ta wọn á dẹ̀ tà àtúlé tó bá ti di mẹ́rin yóò dìwọ́ lórí mi ni mo rí o. kábíyèsí ẹ fi tàn án lẹ̀ ó ṣe wáyé mi báyìí ni kí èmi ò padà lọ sọ fún mọ̀lẹ́bí o èyí lọ sọ fún wọn pé torí kí olórí ọmọ bá bínú kí inú rẹ̀ ọmọ bá bàjẹ́ ayé gbogbo mọ̀lẹ́bí ti bàjẹ́ torí pé orí ńlá dé ọmọ nínú ẹbí tiwa torí kí olórí ọmọ bá bínú kí inú rẹ̀ ọmọ bá bàjẹ́ ká gbà pé tí a tán nínú ọ̀rọ̀ oyè nínú ìlú yìí gẹ́gẹ́ bí aṣíwájú torí pé kí inú olórí ọmọ bá bàjẹ́ ká gbà yìí pé àwa ò sínú àwọn tó tún lè jọba nílùú ìmọ̀ láéláé. kábíyèsí ó dáa bẹ́ẹ̀ ó dáa pọ̀. olóyè bí ẹ ti ń sọ nǹkan tí ọba ò sọ. kí wàá ní kílẹ̀ tí ẹ ti ń sọ nǹkan tó bá ò sọ. nígbà tẹ́lẹ̀ fẹ́ kí inú olórí ó bàjẹ́ àwa sì fẹ́ kẹ́ ẹ ní ọmọ tí ó jẹ ọmọ kẹ́ ẹ bí lórí oyè ẹ̀ ní ẹ̀fẹ́ kí inú olórí ó bàjẹ́ tẹ́ ẹ bá fẹ́ yàwó mi igbólẹ̀ ní fẹ́ yàwó mi. ọ̀dà mo ti gbọ́. gbọ́ ẹ wò kábíyèsí ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín o ṣe rí ẹni tí ó fi wọ̀ ní wà lókè o ìwọ àtẹjá ní odò wọn jọ gbé o àwa lẹbí àwa la ní kábíyèsí. ọ̀dà mo gbọ́ ti olórí ẹbí níbo lẹ bá ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí dé. ọ̀rọ̀ ilẹ̀ kìí tí kan ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí báyìí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bímọ tẹ́wù fẹ́ yàwó mi kábíyèsí ẹ fẹ́ yàwó mi ni o etí gbogbo ẹbí ń fẹ́ lò kìnìún ewu ni ẹ wo ajẹ balẹ̀rù èmi ọmọ kú tí ó pàgbà tí ò ní bá po lórí ẹ̀ mbẹ́ o irú wa lẹ́nìkan ọmọ halẹ̀ mọ́ tó bá pẹ́ ìbálẹ̀ ṣe lè sọ fún ṣé kí n ké sí.
mo rò pé ìtẹ́rù ń báyìí tẹ́lẹ̀ sọ fún èmi ọ̀ràn ní ké sí olórí nísìn yín sọ fún pé kọ́mọ rẹ̀ síyàwó mi ẹ̀ máa gbọ́ kábíyèsí àwọn ìran mẹ́ta ni ẹ ti fún alóbìnrin pé kábíyèsí mi tó bá wù ń lọ kán mẹ́tẹ̀ẹ̀ta wá ń wà pé kí olórí fún rẹ̀ kó mi tó bá wù mbẹ́ àbí ń pariwo kẹ́ni. olórí ẹbí ẹ má pariwo. sọ sẹ́ẹ̀fẹ̀ ìyàwó mi tí ó bímọ fún wa. mo ti gbọ́ sí ẹ. ẹ sì ti gbà. ti gbọ́. bó tiẹ̀ gbọ́ ẹbí ò ní gbà fún. Mímí Sọlá ló pọkọ mi. Mímí Sọlá ni ọmọ tá a mú nínú ẹ̀rọ ọ̀fọ̀ tàríkà sóde èèyàn. wàhálà ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀yin ò mọ̀ níta fẹ́ wa. Mímí ti bẹ̀rẹ̀ sí ní mi gbogbo nínú ilé yìí. nǹkan tí ó dùn òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ ni ó dùn mú dẹ̀ ti tọ̀wò nìyẹn kò wá dáa kí wọ́n wá sọ pé kémi má dé bẹ́ẹ̀ mọ́. tí chief tó bá rán yín níṣẹ́ ẹrú ẹ̀yin ò gbọ́dọ̀ fi tọmọ jẹ ṣe bí òjíṣẹ́ Ọlọ́run lẹ pera yín kí ló dé tẹ́ ẹ jẹ́ kí owó kó bá yé yín jẹ́. ṣáídà kó máa ṣe lọ tàbí kó sàkí. tó bá gbé sẹ́nu máa gẹ̀jẹ̀ ni ọmọ tó ti máa gbọ́ ṣòkòtò tó sọ pé máa rolóńgbò ọmọ yẹn ọmọ ẹlẹ́gbẹ́ ni. mi ò lé ọmọ yín sàmú ní lẹ́jọ́ ni mi ò lé ọmọ yín. kò wá ní dáa kó jẹ́ ìsìn tó yẹ kí n máa jèrè lóbìnrin kan wá lóhun kó bèjì dé pásítọ̀ ẹ̀jọ̀ kí ni kí n ṣe. fún ìyàwó mi pé ó jí gold ẹ ó jí because mo mọ ibi tó kó sí lókè mo mọ ibi tó hide ẹ sí mi kàn tí ì fẹ́ jọ àṣírí ẹ ni gbogbo àṣírí ẹ ọwọ́ mi ló wà o. You refuse to tell me what's wrong with you. Don't worry, I'll guide myself. At least tí bá fail màmá ìpè mi mo ṣe fúnra mi. téèyàn bá sọ fún obìnrin fóun fẹ́ fẹ́yàwó kejì nígbà téèyàn gba sentence death sentence. èmi tó mọ̀ pàfiṣe mi bọ́ wọn gbọ́dọ̀ ṣe èmi àti ẹ papọ̀. bọ́jú orí bá ti pẹ́ àwọn aláìmoore ẹ̀dá máa ń gbàgbé ni. ọba Oyèrìndé ò rántí gbogbo oore tó ṣe fún kó tó dórí àpèrè. Oyèrìndé ò rántí oore tèmi ṣe ṣó sì gbàgbé pé torí tòun lèmi ò ṣe lọ́mọ láyé yìí. Oyèrìndé ti yá gbàgbé pé ọlẹ inú mi ni mo fi ṣètùtù ọba tóun jẹ. wo Adépégbà àìgbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀ igi tí ó bá sì gún ni lójú àìrí gọ̀gọ̀ rẹ̀. bíi tèmi kọ́ wọn láṣẹ fún bí ó bá sojé kó sojé bí ó bá sì ṣẹ̀jẹ̀ kó sún ẹ̀jẹ̀. ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ wò ní àárọ̀ ojú pọ́n kókó máa fọ́ ní àárọ̀ ọ̀gẹ̀dẹ̀ pọ́nrẹ́ rẹ̀ má tẹ̀ ní àárọ̀ ọ̀dájú la mú ṣá o ní àárọ̀ ẹni wò fẹ̀rẹ̀ ó kù ní àárọ̀ ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ wò ní àárọ̀. lágbàlagbà kábíyèsí ìlú wa Olókùta yìí wọ́n ní ká sọ fún yín pé tó bá dọ̀rùn lónìí àwọn fẹ́ẹ́ gbé Omidan Àjọkẹ́ Ọmọboníkẹ́ Ariwoọlá àwọn fẹ́ẹ́ gbé níyàwó. kéèkù ilé ọgbọ́n kó sọ fún toko ká túyáyá ká túyàyà káwá bọ̀bà wúre kẹ́yìn ìyàwó ọmọ mẹ́ni. mo wíire àbí ìwíire. ó dà kọ́ sọ pé o sóríire àbọ̀ òsóríire ọ̀sóríire. lè jẹ́ kó bá ti fẹ́ yàwó báyìí.
olórí àwọn ìlú tí ń dúró dè mí alọ́rọ̀ pàtàkì tá a fẹ́ sọ nípàdé ìlú. kábíyèsí kò sáyè fún ọ láti rí ìlú kankan mọ́ tọ́wọ́ ti fi àpótí rọrí ó di dandan kó o má gbádùn oorun kankan mọ́ fúnra rẹ báyìí ló fọwọ́ ara ẹ̀ kó gọmúgọmú sórí ìtẹ́ ọba tó wà ó ò lè rí ìdíjókòó lórí. àwọn gbẹnu ẹ mọ́. a ní jẹun tájá ń jùrù ọba ni mí mo bá lórí oṣó mo bá lórí àjẹ́ mo bá lórí ilẹ̀bọ lóògùn. àjànàkú ò tú lójú alájà àjànàkú ń lọ nú igbó àgbẹ̀ wa ń tàka bàbá ńlá bàbá ta ní fọkọ́ périn koríko téèrin mi bá ti tẹ̀ báyìí àtẹ̀gbẹ́ ni. àtẹ̀gbẹ́ kọ́ Yẹmídé ó ti gbẹ́sẹ̀ lórí ẹ̀gùn gọmugọmu ó di dandan kó o ti ro èmi lásán àpọ́nlé tó ń wò mọ́ lára tó fi ń pìyà ọlọ́ba bẹ́ẹ̀ ni lẹ́ni náà ni wọ́n sì faṣọ àpọ́nlé rẹ̀ ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. bẹ́ẹ̀ sọ ta ló bí ọ fẹ́gùn tí ò kọ́ láyán wo máa torí wípé ewúrẹ́ ilé ní máa ń fojú dọdẹ bẹ́ẹ̀ bá fojú àgbàrá wo kúdẹ tí omi ò gbé o. ohun bàbá mò ń gbọ́ yìí ń bọ̀ ẹ̀dún ẹ jẹ́ lọ rí wò. n ò ráyè tiẹ̀ lónìí. àwọn wo sọ̀rọ̀ pé mo á bọ̀ ṣeré ń bì ní. mi ìbọn sáwẹ́wà mo múra rẹ̀ wá ni. lọ́dọ̀ wo. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. bàbá o. ẹ̀yin ìlú ilé ìmọ̀ fi ní pọmọdé kọ́mọ sólókò sọ wá yẹ kó jẹ́ pé àbùkù ọmọ kan orí adé láàfin tó sì yẹ ká máa wòran. òye àwòrán lóòótọ́ ṣùgbọ́n bí tọrọ dé ká forí korí lórí ìjìyà tó tọ́ sí olórí adépégbà lókù ló kò sì má dàpọ̀ àmọ́ dàpọ̀ ìran olórí kan ò ní rọ́bà fín tọ́rọ́ mọ̀ pa rọ́bà fín lọ́ọ́ bá pa ẹ já sọ̀rọ̀ lórí adépégbà gangan adépégbà ni ó pè. ẹ dákun ọjọ́ wo ni balógun kú tó ti yáde nìkan báyìí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ arántí wípé ìgbà tí ojú ń pọ́ngún àwòdì bára o. ọ̀kàrẹ̀ ibi ìbára náà ní ti mú fún ọ ṣé bí àwòdì tọ́bára náà ló ti fè kánná yọjú àkàlà báyìí sọ ọmọ pé oore táwòdì ṣe ó ti dòore ìjọhún ìlú ìlófin o béèyàn bá rọ́bà fín àbí kò ní lànà tá a tọ̀ ẹ jẹ́ àtọ̀ lànà tá a tọ̀. ikú mọ̀ nù. ikú ni kí ló burú bẹ́ẹ̀ ẹ bá ti rọ́bà fín. tó sọ pé tọba bá wò àwa náà sì jẹ́wọ́ bọ́ba sì jẹ́ ń gbọ́ ìpélu wa ti lófin ìyẹn òfin tá a lò náà ni pé ẹnikẹ́ni tó bá dẹ́rú ẹ̀ wò òórùn báyìí là á ṣèkú ẹ̀. gbogbo mo tún wà tí wọn rí i yóò sì jẹ́ àríkọ́gbọ́n fẹ́ lómi nǹkan rí ni kéèyàn rọ́bà fín. a jẹ́ pé àfihàn sọyàn gan àìdáyàn gan láàánú. èyí tó túmọ̀ sí pé ní tí gbogbo àwọn olóyè fẹnu kò sí ni pé ìlànà wa látọ̀. tó bá rí báwọn èmi ò fara mọ́ èmi ò fara mọ́. kárí olùfìyàlóde kì í ṣe dandan kó o fara mọ́ àwọn mẹ́rin la wà láàfin àwọn mẹ́ta sì ti fara mọ́ àwọn mẹ́ta wáyé ti fara mọ́ òfin ti ṣe rẹ̀. ìwọ lójú mi tó ń wo. ẹ jẹ́ wà tí mò ń ṣe bí àti mọ̀ sí mọ̀ kí ni. kábíyèsí. kábíyèsí. ṣé nǹkan tẹ́ fẹnu kò sínú. kábíyèsí ká fẹnu kò sínú gbogbo òdu ló fọwọ́ sí àwọn àgbèrè náà fọwọ́ sí yàtọ̀ fẹ́yìí òfin ti wà látìgbà wáṣẹ ìgbà rárá ìgbà àràgún ìgbà tán bàbá tó bí ọlọ́mọ bí a ṣe ṣòfin náà rè kọ́ àgbọ̀dọ̀ lórí rẹ̀ kọ́ yàtọ̀ kábíyèsí àṣẹ rẹ̀ ló kó tá à ń fọwọ́ láàrin retí kó bá a fàṣẹ sí ni nǹkan ò ní ṣe yẹn mẹ́rin ogun. kábíyèsí. àṣẹ mi. kábíyèsí. ọ̀tún. kábíyèsí. mo fàṣẹ sí. kábíyèsí ẹ̀mí rẹ̀ ogun òjìláwò kan dúdú ọ̀bẹ rẹ̀ lóògùn táyìsí mọ́jà kú ọba tí gbàdọ̀ wálé ọba ẹ̀mí rẹ̀ ogun àárẹ̀ ọpẹ́ o. ikú ìpẹ́tàdúró ikú ò ní pa ọ́ ẹ̀mí rẹ̀ ogun
àárí ọ̀pẹ́ o òbí abáwọn ẹ bá fojú lọ́ba òwò náà ni. kéré o gbogbo olúmọye wọ́n ní ká sọ fún yín pé Sìgìdì olórí Adépégbà ó ti ṣeré ẹ̀tẹ́ ó ti rọ́bà wá fín káàbà sí gbàgbé ìtàn olórí ọba Májíògbé tó ṣeré ẹ̀ lálẹ́dí Ọ̀yọ́ ariwo gbalé ariwo gboko fúdìí èyí gbogbo ìlú wa ní pé ká sọ fún yín wípé tó bá dijọ́ méje lónìí kí wọ́n mú olórí Adépégbà sáàrin ìlú kí wọ́n dáná sun lóye. mo wíire àbí wíire. Má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà wá lẹ́kún. Sọ́rí kótó má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà wá lẹ́kún. Sọ́rí kótó má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà wá lẹ́kún. Olúọ̀run má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà wá lẹ́kún. Ẹ kú eré o. Orin yín máa dùn. Ẹ jẹ́ mi ní ọkọ̀ tèmi. Ọ̀yà. Ọmọ ní ó sìn mí o ọmọ ní ó sìn mí o bí mo bá dàgbà bí mo bá dògbò ọmọ ní ó sìn mí ọmọ ní ó sìn mí o ọmọ ní ó sìn mí o bí mo bá dàgbà bí mo bá dògbò ọmọ ní ó sìn mí. Orin dùn àmọ́ orin tí wàá dùn ju orin lọ. Ẹ jẹ́ akọ wọnú ara wọn. Ọmọ ní ó sìn mí o ọmọ ní ó sìn mí o bí mo bá dàgbà bí mo bá dògbò ọmọ ní ó sìn mí. Ó tó má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà mí lẹ́kún. Kórìkótó má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà wá lẹ́kún. Elédùmarè ọba má payà wá lẹ́kún, òrìṣà ewé má payà wá lẹ́kún. Kórìkótó má payà wá lẹ́kún. Òrìṣà ewé má payà wá lẹ́kún. Ó ti dà bẹ́ẹ̀, orin yín dùn lóòótọ́, ṣùgbọ́n ẹ jájọ ẹ wá lọ rí epo pupa wá ká dáná. Ẹ wọlé ẹ wá rí epo ẹ wá rí epo. Àwòrán lọ́lọ́jà bàgẹ̀bàgẹ̀. Adé ọmúgbèsùgbèsù ti sọ ọjà láwùjọ àwọn àjẹ́. Ògé mọ́wọ́, ògé mẹsẹ̀, ọ̀dàrẹ̀dàrẹ̀ tí sọmọ lójú dàrẹ́dàrẹ́. Ọba Yèrìndé o! Ọba Yèrìndé o! Ọba Yèrìndé o! Ta ni eléyìí? Ta ni nínú yín ni wọn ò fẹ́ kó ṣe bẹ̀kú tí ń porí ọba? Àwa fúyẹ́ gẹ́gẹ́ níyẹn ni àwọ̀ òdìdí mọ̀dání àwa ti di ìrúkẹ́rù ẹlẹ́rù ni. Àwa ni àwa akọ́mọ nílà láì lábẹ́. Àwọn láti wá kí ọ̀nà ni o kó tó di ìjà ńlá. Kó má bàa wá dìjà ńlá la ṣe fẹ́ kó o fi olórí Adépégbà lẹ̀ fún wa. Ẹ dákẹ́ ń bẹ̀. Ẹ máa gọ o.
ṣé àwọn tó lu ẹyẹ kù fún yín wọn sọ fún yín pé wọn èpo orí ọba ni èmi lẹ wá ń gbìmọ̀ ọjọ́ tẹ̀ ń porí rẹ̀ ọ̀dà o gbogbo ohun télégbèdè yín bá fẹ́ ni ẹjẹ́ ó fi jìrò kò ṣe fún mi o torí ọ̀rọ̀ Adépégbà tẹ́ ẹ mẹ́nu bà ń ẹja ni o kì í sàkàn. ìlàkọ̀sí ni mí látọ̀run ni mo ti kọ́ làbọ̀ wá sáyé mo jogún ẹyẹ ni kò dìgbà tẹ́ bá tó fi mí rí lé tó bá jẹ́ pé bá mi. a jẹ́ pé ewúrẹ́ tiwa ò lóhùn ọ̀sọ́mọ ìyá àgùntàn àgùntàn rẹ ló ní yàrá òbí kúkúrú iná rẹ tó wá ń jó lóko tó o ní kò sí nǹkan tó o fẹ́ fi tìrèké ṣe a jẹ́ pọ́ di gbangba ká tó dà gbangba. ẹ wá gbọ́kàn sí o onídẹrẹ́ dárí sọ bí mo tì yẹ́ ẹ̀ bá ró ni o àlùkò dárí sọ mí ni mo fi kì yẹ́ ẹ̀ bó sùn bàtí aláyín bá dárí sọ jì mí ìjì mi ó bì yín dànù ẹ jẹ́ wábì kankan ẹ lọ fẹ̀gbẹ́ lélẹ̀ kẹ́ ẹ sùn sí ọba ti fọ̀rọ̀ yín sùn o èmi tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá darí sapá mi apá mi ó pa yín bẹ́ẹ̀ bá darí sọ̀rókò ìrókò mi ó kò yín ọjọ́kọ́jọ́ tẹ́ ẹ bá darí sòrùrù oko ni wọ́n ti rò kó gbogbo yín wálé kọ̀ọ̀kan. ẹ̀yin aráàlú o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ ń bá ṣe ń tẹ́nìkan òṣèré ojú rẹ̀ ó rí tẹ́nìkan ò rí rí. bẹ́ẹ̀ni. olórí Adépégbà ti fọwọ́ pa idà ọba lójú idà ọba sì ṣetán láti gé kì í ṣe torí nǹkan míì bí kò ṣe torí kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ iwájú kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn ìran tó ń bọ̀. ní báyìí ìlú ti pàṣẹ pé ká dáná sun olórí Adépégbà lójú gbogbo ìlú. a dáná sun olórí Adépégbà lójú gbogbo yín lónìí. bẹ́ẹ̀ ni tí ìtọ́ bá ti balẹ̀ kó tó padà sẹ́nu mọ́. ojú pọ́n kókó máa fọ́ ọ̀gẹ̀dẹ̀ pọ́nrẹ́ rẹ̀ máa tẹ̀ ní àrùn ọ̀dájú la mú ṣá o ní àrùn ẹni wò fẹ́ rẹ̀ ó kù ní àrùn ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ní àrùn. ibi náà wí làwà yóò. Adéyẹmí ọmọ Adétúnbí. Gbogbo ẹgbẹ́ òjìlé lóko lé. Báwo lè bá ti jíire àbùsébùsé. Ògúngún ní sọ, onísọ bòjì. Lọ́ọ̀rì kú ajé mọ́ra. Tálẹ̀ bèrè lásìbò. àwọn ọdún balẹ̀ ń bínú o. mo bá ṣe kẹrẹ ẹ bálẹ̀ yìí ni ẹ wo mo wá di ẹni tó ní ẹ mo wá lọ sọ́dọ̀ àwa lọ rà lọ. kí ni mo gbọ́ tẹ sọ yẹn. mo lóun ló pa. èmi ló dé ẹ fọwọ́ kún oúnjẹ tí mo gbé kalẹ̀. ọ̀rọ̀ jẹ kọ́ni tó wà ní. èwo ni ìpàdé ọ̀tẹ̀. kò sọ́tẹ̀ kò sí nǹkan kan. ṣé bẹ́ẹ̀ ta ṣẹ̀dá ìwà nígbà tí a lè fi owó rẹ̀ ra ìlú. ajénu bẹ́ẹ̀ ni gbogbo ara ìṣẹ̀fúnṣẹ̀fún fi ṣàjé. bí mo ṣe kọ́ láti ìjọ iná tẹ̀ fún pẹ̀lú. wọ́n ti gẹ́ẹ̀tì wa ni wọ́n ti gbé ládàá lẹ́ ń kọ́ ni. olùwáyà òṣìṣẹ́ ọ̀rọ̀ ajé. mo mọ̀ pé bájá bá ló kọ́ ọdún láyé ẹran òkun. kẹ́ni tó o bá tún sọ gbá àwọn òkè ẹnu ẹ̀ ló èèwọ̀n. ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe lọ kábọ̀. tẹ́ ẹ bá gbà láti ta fún mi máa fún yín ní owó 10 million naira. ẹ tí ọba níran ní ta dúkìá bàbá rẹ̀. ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ní àrùn kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ní àrùn ojú pọ́n kókó máa fọ́ ní àrùn ọ̀gẹ̀dẹ̀ pọ́nrẹ́ rẹ̀ máa tẹ̀ ní àrùn ọ̀dájú la mú ṣá o ní àrùn ẹni wò fẹ́ rẹ̀ ó kù ní àrùn kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ní àrùn ọmọ onílé ló ń lólé ọmọ ọlọ́nà ló ń lọ̀nà bí màpò bá máa wo kó má bọ́ pa
èèyàn tí ò mọ̀ kó má mọ̀ kù ẹni bá fojú korò òun á gbé ohun ojú àwórí nígbà kò gbọdọ̀ délé wí ojú kòńkò là ń mú ṣàwó òun fẹ̀rẹ̀ ó kú bí kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ó ní àárọ̀ àlùjọjọ kíjàn àlùjọjọ kíjàn àlùjọjọ kíjàn àlùjọjọ kíjàn àlùjọjọ kíjàn ayé ló ká ẹṣin lóró àlùjọjọ kíjàn ayé ló ká ẹṣin ní pẹ́ṣẹ́ àlùjọjọ kíjàn èèyàn ló tọ́ka nírú mọ́lẹ̀ àlùjọjọ kíjàn jẹ́jẹ́ lọ káká sínú igbó àlùjọjọ kíjàn èèyàn ló forí jálẹ̀ àgbọn àlùjọjọ kíjàn àgbọn ìmọ̀ yìí dédé ṣòro àlùjọjọ kíjàn iṣẹ́ kan kì í dédé ṣẹ́ àlùjọjọ kíjàn èèyàn ló